tẹ́ ti bẹ̀rẹ̀ orin tọ́lọ́run ti gbàdúrà tí gbogbo àgbáyé ti mọ ẹni tó ń jẹ́ súlẹ̀ àlàó màláíkà wípé kí nǹkan tó bà yín lẹ́rù tó jẹ́ nǹkan mánigbàgbé látìgbà tẹ́ ti tíràwé ti dé àbí tí ò tí ì dé tán tó lẹ́bù yìí tẹ́lẹ̀ wípé kí ni tó bà yín jẹ́ pé jẹ́mi ní sádàánù níbi orin pé kí ni nǹkan mánigbàgbé tẹ́lẹ̀ gbàgbé láéláé. Oríṣiríṣi ni and I think it's there in every business. Challenge ni èyí máa ń rí sí. Ṣé ìjọ ta ti lọ tó ṣe pé ń ṣe abẹ oníkòmọ́rí àti bẹ oníkòmọ́rí péjọ? Àwọn èèyàn pàtàkì máa wá sí patí ẹ̀ jẹ́ ká wá ṣeré fún ẹ tó ní òun olówó tó máa sàn ní a ní máa wọrí tó bá jẹ́ tìyẹn ni àálọ́gbà bá yẹn máa ṣe. Ta ti lọ gba àwọn irinṣẹ́ ta bó nínú iṣẹ́ sọ̀rọ̀ pé jọ torí ọlọ́run. Máa tí ẹ bá ti mọ kò sí ní bá ṣe náà lówó pa àkó wá fún ẹ. Tí takò orin iṣẹ́ níbẹ̀ ta ti ń ṣe ẹ̀lú lọ́wọ́ tí èèyàn kan sọ pé wájú ilé òun ta tó oríṣẹ́ sí à ń pariwo. Kó oríṣẹ́ yín bí kó back all this thing àwọn ẹgbẹ́ yín wá ṣe gidi ṣe ẹ̀yin lẹ́bi máa kọrin. Àpò ní kò mọ̀ pé ẹ lọ bá wa bẹ̀ wọ́n ìgbẹ́ yìí lẹ́kọ̀ọ́ alẹ́lẹ́rẹ́. Mo dẹ̀ mọ̀ pé nítorí pé kò sí commitment nítorí pé ó ní kò mọ̀ kò san eré fún wa ó dẹ̀ bàbá tó lówó jù ládùúgbò wa nìyẹn o mi ò fẹ́ kó wọn fọlọ́pàá mú mi lọ́la o ẹ̀yin náà kó oníṣẹ́ yín o. Ẹ̀kọ́ oníṣẹ́ yín ẹ máa lọ. Ta ti mọ gbèsè ta ti jẹ́ instrument kò sí bá ṣe o àwọn nígbà táwọn àwọn tó máa ń bá kó oníṣẹ́ ti rí pé ọ̀rọ̀ ti di bẹ́ẹ̀ oníkálukú yọ ṣẹlẹ̀ kọ̀ọ̀kan pé irinṣẹ́ ta ka kó wa bíi ta rùkọ́ máa gbowó tí wọ́n dẹ̀ ti ní akó irinṣẹ́ wa ńlẹ̀ báwo lọ́gá ṣe fi ẹni tó pè wá lé tó ní abá ń kó instrument ṣe fẹ́ rówó sàn wọ́n yẹ ẹsẹ̀ ni pé àtún lè ṣe wàhálà kó irinṣẹ́ mi tó jẹ́ pé àwọn kan wà nínú ẹgbẹ́ mi dè ní ìtì mi lè gbàgbé wọn you understand tó jẹ́ pé wọ́n dúró ni. Ẹ rò pé mo kàn déédé mú bá rò mo lọ kọ orin lẹ̀ ní ọjọ́ ààbò kí àwa kò ti pẹ́ nínú ẹ̀ẹ́gùn aláwo màláìka kìṣìṣẹ́ ọmọdé nínú àláre a ti pẹ́ nínú ẹ̀ẹ́gbẹ́ kàlẹ́ndà aláfọwọ́yí 1983 la bẹ̀rẹ̀ eré fújì wa tipẹ́tipẹ́ la ti ń bá bọ ìrìn àjò mi tó méwo dání ebi ń bẹ níbẹ̀ níjọ ká lọ ká má jẹ rárá ìyá ń bẹ níbẹ̀ níjọ ká lọ ká mú fo wa lé ọ̀nà yẹn jìn púpọ̀ ìyẹn ló jẹ káwọn kan mérè ó jìn púpọ̀ ìyẹn ló jẹ káwọn kan rọrí ikú ń bẹ níbẹ̀ àìmọye tó ti gbọrun lọ èmi ń dúpẹ́ fọlọ́run aláwọ̀ tó mẹ́mi dúró so far so good àṣòwò níjọ kan rárá ṣẹ́rí tí má ní máa kà á lọ nǹkan kan náà lèèyàn máa rò débi bẹ̀. Ṣé gbogbo èèyàn tó ń jìyà ló ń jèrè ẹ̀ ni? Ló ń jèrè àbí ló ń jọrọ? Gbogbo èèyàn kọ́ ló ń jọrọ ẹ̀. Àwọn mí àwọn pé ń jọ̀ọ́ láfẹ́ láǹbí eléyìí wọ́n á ya wọ́n á sà lọ. Bọ̀ àwọn kan wà tó yẹ kí wọ́n máa ní ọmọ ìfẹ́ la ní sí ẹ̀. Ntabalẹ̀ ti nífẹ̀ẹ́ yẹn sí ẹ̀ a nífẹ̀ẹ́ yẹn síṣẹ́ tó ń ṣe ni. Ikú wa àjọ kú àwẹ̀ wa àjọ gba ni. So wọ́n ṣì wà nínú wọn pẹ̀lú mi lè ní tó jẹ́ pé tegungun bá ṣubi tó bá ṣeré a máa ń fọ̀nà balẹ̀ jí fún wọn náà ni. So ẹni tí ò bá ti gbàgbé àná kò ní ó máa dúpẹ́ fún ó máa dúpẹ́ fọlọ́run ìní tó bá dẹ̀ ti dọ́la tó bá tó ti gbàgbé ìní a tó máa dúpẹ́ fọlọ́run tó lọ́la. So àwa dúpẹ́ àdúpẹ́ fọlọ́run bá ọlọ́run máa jẹ́ kí ẹnu ọpẹ́ gbogbo wa kàn. Bá a ṣe rí nǹkan láàrí ìkejì ti bí kiri náà lórí ilé ayé wọ́n ní àwọn nǹkan ìdùnnú lọ́pọ̀lọpọ̀ wo lẹ sí tó jẹ́ pé ìkan nínú ìdùnnú yìí níjọ́ tẹ́tí rẹ̀ sẹ́yìn pé olúwa ò mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ o àṣé pé èmi náà lè di irú ẹ̀dá báyìí àṣé mo lè ríwó rẹ̀ lọ́wọ́ rẹ nídìí iṣẹ́ yìí ni orin pé nǹkan ìdùnnú kan tó jẹ́ nǹkan ẹ̀yìn gbàgbé wo ni tẹ́ ẹ fi látìgbà tí ọlọ́run fi gbé ń dìde láti pàdé orin. Ó pọ̀ o bọ̀ máa sọ àkọ́kọ́ nídìí iṣẹ́ orin tí mo kọ́kọ́ rí tí mo pé ọjọ́ yẹn mi lè gbàgbé ẹ̀ láyé mi. Ọjọ́ àkọ́kọ́ tí bàbá Adétúnjì ọmọ ajé rẹ́kọ̀dù sọ pé mi pé wà lọ ṣe rẹ́kọ̀dù
Iye kabiyesi wa Olubadan. Ko Olubadan te ni kọlọn je npe fun mi. Ade ape Olubadan ta pe lese ase ape lenu. Eh ri kada da bere ado kini gbogbo Olubadan le gbogbo Olubadan ni baje o. Olorun aje kin. Olubadan Olubadan te ni. Olorun ma je kin ri won pe ojo ton koko ni pe wa pa lo so le se record o le se record ti mo ni mo le se ton ni lo ko orin wa ton de ni gba ogun to wa le igun to se record mewa ojo ton koko mu mi wo studio gbara ton mu wo no studio ton ni pe ti mo wo studio bayi aphrodisia lodun na lohun deka koko wo pe eh se bi ton pe studio re tori mi wo be laye 1993 ni 1993 mo ti o ti pe odun mewa ti mo ti ko fuji lodun na lohun nigba yen ke to wa wo studio ben mo wa wo studio tori mo no ti party ton ti ri mi aro lawyer ni leko aro lawyer ni agara outside ni adugbo wa nbe na ni egbon wa kan aji isa le house olorun ba ko ba forun kewon ti on ti dologbe nsin awon ni won se iko mo njo na won pe Alaji was signed. Alaji was signed the set, right? You may not set to see. Look at Jane. Look, come out of the way. Lawyer, 1993. Baba, you saw it. If you tell me like I set you, if you tell me cockery and set in a jesse, you've been here to Nisha, you've been here to Bishi and Missy, move your world on it. What you want to you, what you want to you, I signed in Cotititititi. To my jetty to Egba, elephant around in the envelope. Mo fe joko si ben ki ma gbo orin e nta ma npe ni gbianju ni e omo agara wi ni mi basan ide lelere ti won pe mo lo ba boda egbon mi e wo ah e je ke mi na o sere won ni ah o se n to di e lowo sugbon awon eyan nla nla to wa lagbo yen won ni riran riwo mo ni e ma wori awon to ma ri mi a ri mi mo de olorun ba nforun kai salias Bismillahirrahmanirrahim. Nikula Allahu hadu ala samudu la minidi wa la minidi ni kula kufana. Olorun fun oke won ati gbogbo awon oku ta tun ni lorun na. Mo ni to ni se en moto, won fun mi lowo. Mo ni ko da lo gba. To ba je pe n to fe ni e lo gba ni se en. A de to ni se en awon eyan to turn up fun wa njo yen po. For the fact that mo wa ju wa sign di alaji wa si to je pe a ma lo kon to kon to sign de ba be play ni gbogbo ogoro Eko. O ma be o le je pe ago meji la na be bere orin o atago meje ale lati ma lo waye jibita ni kaluku ma do sile ko lorin to de tori pe ta to ba lo ni time ti ero ti po o ma fi egba na ma fi nu eko nbe se so mo wa kokon wo pe alaji wa sign ko to rinse emi na to rinse ah mo lo la emi aso ton party yen aso lesi ni awa o le to be ka pa la fe ra lodun tan wi mo lo ra aso tuntun lo lu wole ni lo ra jeans ati t-shirt ati trainers tuntun demuno tell lori stage njo na lohun pe inu mi ti e kokodun bon ti e na kobo fun mi pe basan ile to ni se demuno to lodun e awon eyan de turn up fun wa na won ye wa si baba yen ni to ba ti dola ki wa ri awon nle abade tunji ise lo ri won nle ni ti o le se record o le se sa lo ko orin wa mo ko orin fun won ile ti poju oda alaja mbali ade tunji olorun ba lojo ni aje kin ri won pe o aje ri won pe o kanselo isola ade tunji olorun ba je ri won pe o awon na duro ti mi won wa arrange orin yen won ni ko ti poju bayi nigba to lu o de se ri bala shimatu aje lo si deka ni aphrodisia njo tan wi ni njo ta fe lo studio mi o le sumoju pe abi mo nla lani but I got it done eventually njo ta wo studio na ni mo se album mi both side ale ojo yen na mix e moju njo keji mi se nko ba then ba se se ton bayi ta gba master bayi alaji an ba le gbe mi sinu moto ni on lo ya aye ko ja aye ko ri sisu le abi ona close bi ta laju asan de gbe ngba yen alaji wa so ni su le re ngba yen on ti lo so kota
ça va se coller par le collège on y est on a pris off à bien au clos mais le bagué bien par chez l'on y est abat au moyen tiché à record où est au congo and he blessed me shadow for me we are one not a better me on congo so moi beaucoup period vient monsieur j'avais pris Christmas left day for me tomorrow night so inu mi dun olorun tun ti se opolopo kan dunu fun leyin e na won pe ni di sey eyan kokoko ti e so pe mo fe dunu ka kokoko yato ka kokoko yoba ti mo kokoko ti jisari ti mo gba cup njo lodun kini ti mo gba lodun keji ti mo gba lodun keta ka kokoko yo yen sebe pe ojo pinu mi ma ti won kokoko dun torun tunu mi to tun dunju ninu ere sise won ojo ti mo ko wo studio